Eko yen ni mo ti ri pe eyan kan ma joko sinu yare ni Bodilon a ma fi owo lale fun won ni Eko a ma wa as already demigod a ma control affairs Eko bi en ton control e pelu remote control iwe melo ni Bola Tinubu ka ti o n fi owo lale pe ohun lohun lati fi Vice Chancellor Jenny Lagos State University Bola Tinubu to ni ko ni certificate ti won ni o forge university to lo ni ohun lo wa nduro lojo ini pe ohun lohun lati fi Vice Chancellor Jenny lasu e to wa nbe nsin won lati lo be Bola Tinubu ni omo awori lalimoso ki o to le je ki won je vice chancellor ni lasu eni en ti wa se tonsin won ti fe mu elomi won ti shortlist awon marun ninu awon marun yen merin nu won omo eko ni won Bola Tinubu ori kokan ninu awon merin yen afi eyi to wa lati owo eyi to wa lati owo se ri pe aseju yen po aseju yen o n po ni Eko awon oba gidi ni Eko won de ri kokan se si ninu awon merin yen omo badagri wa nbe ko mu yen omo imota wa nbe ko mu omo okorodu wa nbe ko mu o wa ye pe e to wa lati owo ni Bola Tinubu fe mu iyen Ibiyemi Olatunji Bello iyawo Tunji Bello Tunji Bello Ogun State lo ti wa o ti se commissioner le meta Leko even though pe ko so me ko o se commissioner le meta o se SSG ni Eko won jomo epetedo won omo omo bibi inu epetedo ni omo epetedo le mi o mo ile baba Tunji Bello le epetedo ki Tunji Bello wa ko wa toka si ile baba ba be le epetedo ṣugbọn un ti ijọba Bola Tinubu to fi oju wa ri ni Eko yen niyan a ko mu ajeji wa won wa je oba le wa lori ni Eko iyen Bola Tinubu aṣiwaju awon ajeji olumu iwa nu awa nbe ko mu yen omo tayo awo foluwa nbe ko mu yen kabiru Akinyemi wa nbe ko mu yen eun senapon bakre ko mu yen o wa je Ibiyemi Olatunji Bello ni o fariga pe on lati je vice chancellor ni lasu seri gbogbo kini n sele ti tori pe awon mi ko se kokan si ni ko de si omo Eko ti o ti ready lati gbena wo oju Bola Tinubu ko ti si omo Eko ti o le gbena wo oju Bola Tinubu awon fuado ki ti won gbe pon awon egbon wa awon egbon were to e ka mu ka na won iru fuado ki yen to n gbe Bola Tinubu to n gbe gbogbo e to mo ma kuru to mo ma ga iru won lo e ka kokko mu ka so ni owo seyin ka le die ka kokko fi ohun se example fun awon egbon were tani pe ko wo idamu ti won ko wa si awon to pura won ni satanic 7 ti won le gbe esu Bola Tinubu to gbe le wa lori ke Bola Tinubu ma fi owo lale pe ohun lo ma fi vice chancellor Jenny Eko kori eyan ninu gbogbo awon merin tojo mo Eko omo bibi inu Eko o wa pe Ibiyemi Olatunji Bello lati owo lo fe fi je vice chancellor ni lasu iye o se lo si Ondo ko lo je VC nibe ko se lo si Akure ko lo je VC nibe ko lo forun ke Fatiu Ademola Akesode
former VC Lasu. Ibati Akesore ve je VC ni Ogun State. Won pito fun be ni. Won ni won ki se be Ogun State. Ko lo si ilu e ni Lagos State. Ko lo je VC. Ohun ni Akesore fi je Vice Chancellor ni Lagos State University. Ko lo forun ke. Same thing pelu Professor Hussein. No. Ni UI. Ibati en ove je VC ni Uni Ibadan. Won pito fun ni ko to wa si Eko. A de ti ni ko ki se ese ki eyan wa lati ilu Bomi ko wa je nkan. Sugbon ti omo ni ilu ba wa awon ni won ma fun ni priority ki won koko je nkan ki ajoji to je. Omo Eko merin wa Bola Tinubu fariga pe won le je VC afi to ba wa lati owo bo de se niyan to fix gbogbo won sibe so won le ma ko oro Eko won le ma lo fi run state mi because arifi yen po ko de so me Eko to le dide awon ba ti won ni professor lomo ti won ni awon ti won qualify nilu ti won le ja fa awon omo won tori je kuje tori gbogbo awon bayi na a mo I ton se ko ma digba ti omo ilu mama to mama woju oba ilu lori idamu Bola Tinubu te ko wa si ti o ba si pari fin ko ma mu remi iku se bi ala lati Ogun State yen ya Bola Tinubu come on, free any doctorate degree. And tell me, babe, you could say Biala, Ogun State. Mame, Bende, Nikwali. Kosiko kon, Tod Chefeko. Awa funi, doctorate degree, honorary doctorate. Nye konbenye. Kini pati remi, Tinubu to koni eko. Jupe, koma che, ese sho, kakiri. Koma ni koma po uni, distinguished senator. Kini contribution remi, iku shebi ala. Kini contribution ni Lagos State. Kini contribution si educational system iku. Kini contribution si women affairs, leko. Kini contribution awan funi doctorate, kosi, ome koko kon. Ti wale o no. Belu honorary doctorate ni Eko yen o wa je pe iru remi Tinubu lati Ogun State omo Bende ko sese nnu e ke yan wa lati ilu mi sugbon omo onilu ma nkoko je anfani ki ara ta to je anfani ni gbogbo affairs gbogbo duties local government ni Bola Tinubu ti ko sapo. Se state ni kon lo lati ma run affairs Eko ni. State ni kon lo lati ma run affairs Eko. E wa lo mu eyan lati owo. Ko wa je VC le won ni ori ni Eko. Awon ninu awon marun. Merin nu won lojo mi Eko. Olumu Iwanua omo Eko ni. Omo Tayo Awofolu omo Eko ni Kabiru Akiyemi omo Eko ni kiloko e Sanpon Bakari omo Eko ni so kori kokan ninu awon yen Olumu Iwa Okusoye Ojusoya na omo Eko ni professor ni gbogbo won kori kokan ti o le fi se VC ni Lasu wa pe en to lo mu wa lati owo e je tede pe en te ba moju Bola Tinubu because gbogbo galegale yi o npo ki lo kon na oro university sebi party leader ni e pe o